eto lawujo rawo ibe lati compare Saido Supa atalaji wasi wa labi pasuma e wa ma gbo o awon mejeje ni rawo osere tose yi ken Dr. Saido Supa oba orin oba ilu niyan atalaji wasi wa labi pasuma oga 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 nla niyan ijoba fuji omo yawo anabi niyan baba agbalagba awon mejeje ni rawo osere ose yi iye lori eto lawujo rawo bo ba nwo mi lo darapo mo mi ni kan ni Facebook o iye kan ni ti kolo lootu live ni iye lo darapo mo mi nbe so o ti ri pe won ti gbe awon mejeji se gbe ara won Alhaji Saido Supa lori yen o ori Alhaji Wasi Walabi Pasuma awon mejeji a ti le won papo loni ta lo feran ju nu awon mejeji ori ta lo feran ju to fi ma lanfani ati sopin ose ti wo ba fe se party ta lo lero pe o le pe nu awon mejeji ta le fofuju ta ni wo like orin re ju nu awon mejeji mo ti ni won ba set ore paso ato ni Saido Supa le mo fe ke gbadun awon orin awon mejeji ke wa dibo fe ente ba feran fun ente ba feran ju lori eto yi iyen laaro yi ni lori eto lawujo rawo a dibo loju screen eyin te wa loju screen e sa ma dibo ti yin be ba se ndi la ma ka e se program yi kakiri mo fe kokan Alhaji Saido Supa lara mo fe kokan Alhaji Wasi Walabi Pasuma mo fe kokan won lara ki an mo wi pe a nse gudugudu meje ya aya mefa ni pa won loni Bene. Eba nsiere si Alhaji Saido Supa niyan oba orin oba ilu ede ba nsiere si igbogbo page Alhaji Wasi Walabi Pasuma eba mi nsiere ebe eje tan mo pa nse gudugudu meje ya aya mefa lowo lowo lori awon mejeji Alhaji Wasi Walabi Pasuma ati Saido Supa awon mejeji la nlanfani ati gbeyawo lori eto lawujo rawo orin ta le yin ma nfi sopin ese ta le gbe fuju nu awon mejeji ta le gbadun orin eju ta le fofuju gbogbo e patapata o dori screen lori eto lawujo rawo e ma dibo yin be be se ndina la nka a to gba pe wole laaro yi iyen lori phone gangan ni ta mi yin o si dibo fun en ti ba fe nu awon mejeji eni to ba ti gbe gba oroke ta mi yin dibo fuju on la lanfani ati gbe sori eto yi a poster sori page wa ti kaluku ori wi pe eleye ki n se ro iyen lori eto lawujo rawo loni omo Bolaji Alade lo ko temi baba tunde omo baba tv ogbon to ni toro the short man presenter e wo e ma dibo yin so be se ndi mo nka o ibo yen ga o tin la tan bogi bayi iyen lori eto lawujo rawo lowo lowo bi mo se nwo ibo yen le ra won lori spin lowo lowo bayi a bi edun elegbede won ni Alhaji Pasuma ni e sori yen waju Bola Levi Jabi awon na so wipe mama eti idibo fe ni gankan Andy Okolo won ni oga nla ni bi sayo roti mi won ni Alhaji Pasuma ni bi Jabi mo